Àkànní mo tún dé o, mo gbọ́rọ̀ sí ti tòní dé. Ṣé bí ọ̀gá ni láàmì, ọ̀gá ni lásà. Ọ̀gá lọ̀kí mi láwùjọ àwọn ẹyẹ, ọ̀gá ni kàkàkí mi láwùjọ fìrìn. Sàdí ọ̀kẹ́kẹ́ ni mí ọmọ aríyùn kẹ́bìnrin, ọmọ àṣàlẹ̀ gẹ̀gẹ̀ bí ẹni ò láyà lé, ọmọ arìn lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Ẹ̀gbẹ́ òdùn mi akọrin dè mo fi ń ṣe, èmi lọ́mọ àsúkúndùrú. Ìwọ ni mí ọmọ olódò ọba, ọmọ àtẹnigbọ̀nà tó. Ọ̀rọ̀ tòní dá lórí àánú. Ìwọ náà bíra rẹ pé ṣáláàánú ni ọ́. Kì í ṣe pé kó o lówó rẹpẹtẹ lọ́wọ́ tàbí kó o ní dúkìá tó pọ̀ jàǹtìrẹrẹ ló fi lè jáláàánú. Àní mímú kékeré nínú dúkìá tí ń bẹ lọ́wọ́ rẹ fún èèyàn ní jẹ́ pé o jáláàánú. Ẹlòmíràn ní gbogbo nǹkan lárọ̀ọ́wọ́tó rẹ̀, àmọ́ àánú èèyàn ò sí lójú rẹ̀ rárá. Bàbá mi á dájú ọmọ, bẹ́ẹ̀ ọmọ mi á sì dájú bàbá nítorí kí wá ni. Ṣó o gbà pé pàánú tó o bá ṣe fọmọ fẹ́ bí fárá àdúgbò, o gbàgbé pé ò ń ṣe fúnra rẹ ni. Ó ń ṣe fúnra rẹ ni, bẹ́ẹ̀ ló sì ń ṣe fáwọn àrọ́mọdọ́mọ rẹ. Nítorí kò sẹ́ni tí ó gbin kòkó tí ó kálà, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ó gbé ẹ̀wà tí ó kárẹ̀sì. Àmì yìí tá ó ṣe tí ó jẹ́ gbẹ̀yìn. Nítorí náà ọ̀rẹ́ mi, jẹ́ kí àánú kó jọba láyé rẹ. Máa ṣàánú ọmọ ènìyàn, àánú yóò sì bá ọ gbé. Àkànní mo wẹ̀ yìí, ó dàbọ̀.